Òṣùpá o kú alẹ́ o, ọ̀run ò ṣe bí ọjà ò tá bá lọ, ọ̀run ò ṣe bí ọjà ò tá bá lọ, ká lọ lówùúrọ̀ ká sì dé lálẹ́, ọ̀run ò ṣe bí ọjà ò tá bá lọ. Omitókẹ, aláǹtakùn ò láṣọ méjì jòwú lọ, ẹ̀kú láṣọ ọ̀bọra ará ọ̀run. Bí ò bá wá sẹ́kù lára egúngún kí àníyàtọ̀ gẹ̀lẹ́dẹ́ òun ènìyàn. Òbúrò òpéjì nígbó ẹni yóò nífẹ̀ẹ́ rẹ bí èmi ò tún lè dáyé mọ̀. Ó yé bàtà kó tó yan kele láàyò, àdìtú ògún náà òun àrò aṣẹ̀dá ló kúkú yé. Ó yé yẹ̀pẹ̀ kó tó yanlẹ̀ lọ́rẹ̀ẹ́, oyolúgbó òun máa dẹ́tẹ̀ dégbó yá dání òun mẹ́yẹ oko mi ké mẹ̀yà mẹ̀yà. Bínájó títí wọn á ní ẹ bomi pa, bójò dàrọ̀dá wọn á ní ẹ gbàgbàrá dànù. Yèpẹ̀lẹ̀ ni òlóǹkà ni òní títàn aráyé akúkú máa fárun orí bínú bí wọn. Omitókẹ ìfẹ́ tí a datẹ́gùn ẹ̀dá tí ó mú jí ó bolúkòso wọ̀yá àjà. Afẹ́fẹ́ kéré nú ohun tó lè kérù ìfẹ́ wa lọ. Èpo ọ̀gẹ̀dẹ̀ kéré nú ohun tó lè yọ̀ wá òjàre, ẹ̀gún ọ̀ṣọ̀ṣọ̀ nígbà kò lè pé adájere. Mélòó ló rùn nínú ohun lè yóò rí ìfẹ́ tí a níbi ìfẹ́ tí a di yòòjò lè rí wa gbéṣe. Ìtàkùn tó sogbó òun ló ṣe légédé Omitókẹ, bó wà nílé ogbọ́n mi, bó wà lájò ogbọ́n mi, obìnrin àtàtà irun alákọ̀ọ́n wo gbọ́dọ̀ yéé ṣẹ̀dé epo láṣeyè. Ìfẹ́ rẹ̀ rẹwà ó múni lójú jàbàjá lọ. Ìfẹ́ yìí sunwọ̀n pọ̀ Òṣùmàrè ò lẹ́gbẹ́nú àfiwé rẹ̀. Ìfẹ́ yìí kan náà ní mú mi pa gílọ́gílọ́ létí ilé bàbá rẹ̀. Ìfẹ́ àjídú àràǹbádà yìí náà ní mú mi kọ lẹ́tà sí ọ lójú àlá. Màá tún máa pòkọ ẹwì bí ẹni ń ṣèrànràn. Mo ti róhun jù kàkà kí ọba lọ́jà. Mo ti ṣalábàápàdé ìfẹ́ tó ta sọ́sọ́ ju oyin àdó. Ọkàn mi ń fà sí ọ arẹwà, ọkàn mi ń fà sí ọ ẹlẹ́yinjú ẹgẹ́, ọkàn mi ń fà sí ọ bí alóyin lápá kọ̀ǹgọ́rọ̀ ohun ìyáàlú. Mo dolùwọ̀ ó digbó bẹ̀rù, mo dòkòtò ó di tàgé, àyà rẹ lójúbọ mo dábọ̀ rí ó jàre. Òṣùpá o kú alẹ́ o, ọ̀run ò ṣe bí ọjà ò tá bá lọ, ọ̀run ò ṣe bí ọjà ò tá bá lọ, ká lọ lówùúrọ̀ ká sì dé lálẹ́, ọ̀run ò ṣe bí ọjà ò tá bá lọ. Ìtàkùn tó sogbó òun ló ṣe légédé Omitókẹ, ọmọ afẹ̀ríṣẹ̀ṣọ́ afẹ̀yẹ tó géṣe. Ìrántí alọ́mọ aṣara gẹ́gẹ́ bí ẹni ò ráborí ìbáṣe lórí ọ̀rọ̀ ọ̀fẹ́ yìí. Mo lè tàmọ̀tẹ́kùn pa, èmi ló burú nu káforí ọká fọ́kọ mo lè tataré sàsálà ròkè méje òun àkàbà méje fọ́jọ́ méje láti bọ́ rásàlà lájà alásàlà wálé kí alókàmọ̀mọ̀fẹ́ ni a bá nífẹ̀ẹ́ arẹ́ ẹgbọ́ kí ló pọ̀jù fún labalábẹ́ ẹni tí ò gbọdọ̀ ta lẹ́gùn. Iná rèé láàrò jẹun fàtẹ́lẹwọ́ yògùn náà láàrò, òmìmì ìgbàre mo ti dúró dì ọ́ nípẹ̀kun odò, ayé dìgbò orún mọ́lẹ̀ èmi làlàbí lọ́sùn àkàrà ògùn bó dàṣálẹ̀, ìfẹ́ ti dorin àdíjújó yìí ó sì ọ́ dé gbàgede ìlú. Omitókẹ ìwọ lògbùfọ̀ tí ń túmọ̀ gbogbo orúkọ ní tí ìyá sọ mí. Ìtura afọjọ́ gbogbo dára bí egbin ẹ̀gbàrá sunwọ̀n títí a rí ọwọ́, omidan rọ̀gbẹ̀dọ̀ kan sunwọ̀n títí a pé àfiṣaya, Èdùmàrè ta mí lọ́rẹ tá ń tún pé gíftì. Mo ti ké polú ẹrí ó bùn wá lọ́kàsà. Mo ti ké polú ọdẹ ó pé àfàwọ̀ àmọ̀tẹ́kùn gbẹ́gẹ́lẹ̀. Mo gbẹ́ ní mo dégbére, mo gbágbò mo dàkú kan nì, mo bẹ́ mọ́lẹ̀ ìmọ̀lẹ̀ pégi tó tọ́ kì í pẹ́ nígbó. Ọ̀já gbọ́ ọ̀rọ̀ tá a bá fi pọn olú ọmọ ti bá fẹ́fẹ́ lọ. Bó bá wo oyin kó fi bú ṣèbùgbé, bó wo ẹja kó fafárá ṣèyẹ̀wò, bá gbadá kọ̀ tí ò gbóná lálá. Òṣùpá ìbá àkọ́kọ́ má gbọ̀nà ọ̀run lọ, àwòdì fẹ́ wo pinnu kú sí bàrà, ọ̀rọ̀ bí bá ò ní tán lẹ́nu akílòlò, ìgbà níná ìfẹ́ wa lẹ̀tù, ìtàkùn tó sogbó òun ló ṣe légédé èmi rẹ, alápàǹdẹ̀dẹ̀ ni mí, ibojì rẹ nìtẹ́, mo dè rà, ibojì rẹ nìtẹ́, bí wọ́n bá dòjò èmi á sì dọ̀ṣọ̀rọ̀, àdìtú tí ò yẹ́lẹ̀ bó òbun ayé, kedere ni lójú ẹgbẹ̀jì òde ọ̀run. Ọ̀run ò ṣe bí ọjà ò tá bá lọ, ọ̀run ò ṣe bí ọjà ò tá bá lọ, ká lọ lówùúrọ̀ ká sì dé lálẹ́, ọ̀run ò ṣe bí ọjà ò tá bá lọ.